Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ according to the time níbi tí ẹ bá wà. So ní èní yìí mo máa ṣàlàyé nǹkan tí wọ́n ń pè ní SIEM fún yín and XDR. So ṣé ẹ wà interested láti become SOC Analyst? Nǹkan tó ń pè ní Security Operations Center. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni ẹ ní láti mọ nǹkan tí ó jẹ́ igi lẹ́yìn ọgbà SOC Analyst or Cyber Security Analyst báwọn mi ṣe máa ń pè. So àwọn tools kan wà tó jẹ́ pé òun gangan ni nǹkan tí wọ́n máa ń lò tó máa ń pè ní SIEM. Ìtumọ̀ SIEM yẹn ni Security Information and Event Management. So pàápàá jùlọ gbogbo àwọn SIEM yẹn wọn kì í ṣe ọ̀fẹ́, wọ́n máa ń tà wọ́n ni. So but nínú eléyìí màá sọ bí ẹ ṣe lè install Wazuh or Wazuh tó jẹ́ pé SIEM ni tó dẹ̀ tún jẹ́ Extended Detection and Response XDR. So màá sọ bẹ́ẹ̀ ṣe máa install ẹ̀ lẹ́nu. Tẹ́ bá ti lè mọ bẹ́ẹ̀ ṣe máa install ẹ̀, tẹ́ bá ti lè configure ẹ̀, so ó máa wà easier fún yín tó jẹ́ pé tẹ́ bá ń ṣe cyber security analyst or SOC analyst role. So tẹ́ bá máa tí any of the threat bá wà ẹ máa understand ẹ̀ because ẹ ti ní backbone, ẹ ti mọ backbone nǹkan tí ó ń ṣiṣẹ́ ní backend tí ó ń detect àwọn malwares and so on and so forth. So ẹ máa bá mi ká lọ. So níbi tí a máa install Wazuh sí ni orí Ubuntu Linux. Lẹ́ẹ̀kan mo install Ubuntu Linux yìí. So tá bá máa install Wazuh nǹkan tá máa ṣe ni pé a máa click bíbá yìí show applications. So ní bíbá yìí a máa wá terminal wa or ká type cmd ó máa show terminal wa. So ká click terminal. So tó bá ti open terminal wa nǹkan tá máa ṣe ni pé mo ti copy gbogbo àwọn code kan sẹ́gbẹ̀ẹ́ fún yín so that ó máa wà easy ẹ kàn máa ṣe copy and paste ni. So nǹkan tá máa ṣe ń sìn ni pé a máa update Ubuntu Linux yìí a dẹ̀ máa install Kali a dẹ̀ tún máa install àwọn other wget sí. So ẹ jẹ́ kí n mú code yìí wá láti second monitor mi ká paste ẹ̀ sí bíbá. So nǹkan tá máa ṣe nìyẹn. So màá paste code command yìí màá paste ẹ̀ sínú description below so that ẹ lè rí lò. So ẹ jẹ́ ká press enter. So ó ń béèrè password wa, ẹ jẹ́ ká enter password wa. Password yìí mo set ẹ̀ nígbà tí mo ń set up Ubuntu Linux lẹ́ẹ̀kan ni. So ìyẹn ti install, ẹ ti rí gbogbo nǹkan tó install sí bíbá. Mi ì fẹ́ go too much lórí gbogbo àwọn installation script tí a enter. So ẹ jẹ́ ká clear bíbá yìí. So tá bá ti clear yẹn tán so a máa wá install Wazuh. So nǹkan tá máa ṣe ni pé ká click máa copy code tí mo ti kọ́lẹ̀ so that kó lè save one time máa paste ẹ̀ sí bíbá. So code èlé náà máa fi sí description below. So tẹ́ bá dẹ̀ ní issue so ẹ lè message mi máa get back sí mi. So ẹ jẹ́ ká tẹ enter. So Wazuh máa install nsìn. So ó dẹ̀ máa take about 10 to 15 minutes kó tó install tán. So nǹkan tí máa ṣe ni pé màá pause fídíò yìí màá padà wá tó bá ti install tán. So and níwọ̀n bá ta fi ń dúró pé mo máa padà wá ẹ jẹ́ kí n make this thing bigger so kẹ́ lè rí bí ó ṣe ń lọ. So ó ti bẹ̀rẹ̀ indexer installation. Kó tó di pé mo máa lọ ẹ jẹ́ kí n sáré explain a little bit about this Wazuh or Wazuh. So mama pronounce ẹ̀ bẹ́ẹ̀ interchangeably. So nǹkan tó ṣẹlẹ̀ ni pé nínú Wazuh yìí ó jẹ́ bí open source platform fún SIEM. Ṣẹ́rí tẹ́ bá Google fún SIEM ẹ máa rí pé gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé lẹ́ẹ̀kan ẹ máa rí pé Security Information and Event Management ni nǹkan tí wọ́n lò fún. Kí ni ìtumọ̀ ẹ̀ ni pé gbogbo any activities tó bá ń lọ lórí infrastructure wa ó máa capture as a log. So nǹkan tí wọ́n lò fún nìyẹn àti pé Wazuh yìí open source ni. So it's one of the best open source SIEM out there and XDR. So tí a lè lò ó dẹ̀ dá ká set ẹ̀ up fúnra wa lórí lab wa and tá bá máa set ẹ̀ up a máa need Ubuntu desktop. So mo ti install Ubuntu desktop yìí lẹ́ẹ̀kan. So kó tó di pé mo bẹ̀rẹ̀ second video yìí and nínú
nínú training course yìí ni pé a máa rí a lot of other how to use this Wazuh and bá ṣe lè link ẹ̀ pẹ̀lú àwọn other operating system wa. So màá gbà yín níyànjú kẹ́ try láti install ẹ̀ sórí VMware and VMware eléyìí free ni, VMware workstation free ni. So ẹ bá lọ sí Broadcom ó ti free nsìn for personal use. So níbí báyìí later àwọn other VMs tí mo ti create bíi Windows 10 and others bíi Ubuntu Linux ẹ máa rí níbí báyìí. So ẹ jẹ́ kí n lọ get coffee mi, ẹ máa bá mi kà lọ. So ó ti ready nsìn. So nǹkan tá a máa ń ṣe nísìn, tẹ bá ṣàkíyèsí tẹ bá wo terminal yìí ẹ máa rí pé ó fún wa ní username which is going to be our username admin and then password. Ẹ jẹ́ ká copy password yìí. So ká copy password yìí, ká copy ẹ̀ sórí clipboard. So ó wá sọ pé ká access web interface yìí ní Wazuh dashboard. So Wazuh dashboard IP. So nǹkan tó máa jẹ́ ni pé IP Ubuntu wa yìí. So tá bá máa get IP wa yìí ẹ jẹ́ ká click ibi báyìí or ká open terminal wa again. So let's slow a little bit. So okay, so ẹ jẹ́ ká ṣe if config wọn la máa fi get IP computer wa. So IP computer server wa yìí, so 192.168.178.128. so ẹ jẹ́ ká open browser wa. So ká lọ sí orí IP address yẹn, so wọn la máa fi get Wazuh interface yìí. So browser wa ṣì ń load lọ́wọ́, ẹ jẹ́ ká ní sùúrù fún díẹ̀. So browser wa ti open, mímọ̀ nǹkan tó ṣe ó slow díẹ̀. So ẹ jẹ́ ká type in IP admin wa, IP address wa, so 192. Okay, ó ti gbé jáde ní báyìí. So okay, it's already running. So click remote, ẹ jẹ́ ká close ilé. Okay, ẹ jẹ́ ká tẹ enter. So now tá bá ti rí warning potential security risk ahead, so ẹ jẹ́ ká click on advanced. So ẹ jẹ́ ká scroll down. So accept the risk and continue. So it's because of kò sí certificate yẹn bẹ́ẹ̀ ni. So now ó ti show Wazuh fún wa nsìn. So Wazuh nsìn. So ká enter admin as a username. Tẹ́ bá rántí username ta copy lẹ́ẹ̀kan, ẹ jẹ́ kí n fi hàn yín again ní orí bíbá. So username ta copy ní bíbá yìí àti password there. So òun la máa lò. So jẹ́ ká padà sórí browser. So ká wá enter, ká paste the password yẹn síbẹ̀, paste or login. So Wazuh or Wazuh API tí ó ti install pẹ̀lú àwọn other agents. So ẹ jẹ́ ká fún ní 1 minute or so kó fi install gbogbo eléyìí tán. So ó show something went wrong because mo ń install ilé live ní ẹ wo error yìí. So because ẹ̀yin náà lè encounter something like this. So nǹkan tí mo kàn ṣe ni pé mo kàn click go to the overview. Now ó ti padà wá sí overview. So a ti parí installation Wazuh, so SIEM and XDR. So bóyá ó ṣe máa rí ni. So ẹ ṣé, ẹ máa bá mi kà lọ.